àánú Ọlọ́run cikin rahamar Allah wọ́n kúrò ní òkùnkùn bọ́ sínú ìmọ́lẹ̀. ya bar duka ya musulunta. Former pastor Da sunansa Awoshina kenan, Sunday sunansa Joseph da Joseph ẹnu wọn lọ́rọ̀ ti dùn. shi ma. ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn Olúwa nítorí àánú rẹ̀ dúró láéláé. ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn Olúwa nítorí àánú rẹ̀ dúró láéláé. ìyìn ló ń fẹ́ ọpẹ́ ló ń jẹrẹ. ìyìn ló ń fẹ́ ọpẹ́ ló ń jẹrẹ. ọba tó dá wá sí lónìí o ìyìn ló ń fẹ́. takbir Allahu Akbar. atakbir. ọ̀rọ̀ pọ̀ ṣùgbọ́n a sọ téńté nínú ẹ̀. ọ̀gá mi máa ń sọ ó ní pé mo máa ń di ọ̀rọ̀ yẹn mú tó máa ń mú mi lọ́kàn dáadáa. ó ní káàtì àti ayé yanjú ẹ̀. káàtì ayé yanjú ẹ̀. ní ọ̀rọ̀ tí mo fẹ́ sọ ọ̀tọ̀ ní ṣùgbọ́n obìnrin kan lè wá bí bí ìta àjọ ń díràgì nírọ̀lẹ́ yìí. ó lórí mi níbi tí mo ti ń sọ̀rọ̀ nínú kẹ́ní òun fẹ́ mojú mi. tóun bá kọ̀ǹváàtì ọ̀gá mi tán òun á kọ̀ǹváàtì èmi. mo ní kán bá mi pè é wọ́n dẹ̀ bá mi pè é wá bá mi ń bẹ̀ yẹn. ìgbà tọ́lọ́run tó máa wá mu ó jọmọ Benin ó jọmọ Ẹdó. mo wá sọ fún yín pé very good. Ẹdó ni mo ti ń bọ̀ ní àárọ̀ yìí ní àárọ̀ àná. Ẹdó mo ti ń bọ̀. mo ní so mo ní ìjọ márùn ló wà ní ọwọ́ mi ń bẹ̀. mo ní sọ yìí nǹkan tí a bá sọ fún ẹ kó o gbọ́. mo ní ṣùgbọ́n ká tó sọ̀rọ̀ mo ní jọ church wo ló ń lọ ó ní ká gbàgbé church. it's okay. mo ní ìdí tí mo fi ní kí n béèrè ni wípé tó bá jẹ́ wípé orthodox ló ń lọ kí n mọ bí màá ṣe bẹ́ẹ̀ sọ̀rọ̀. tó bá jẹ́ pé protestant ni ẹ kí n mọ bí màá ṣe bẹ́ẹ̀ sọ̀rọ̀ èwo ni ẹ ń bẹ̀. ó ní all Christian they are one. mo ní it's okay accepted. ibo làwọn lọ ní orin tí mo ń kọ yẹn ẹnìkan sọ mo ní jẹ́ wàá jókòó jẹ́ ń sọ reason tí mo fi ń kọ fún ẹ. tí a bá fẹ́ sin Ọlọ́run gẹ́gẹ́ bí mo ṣe ń kọ́ àwọn ìjọ mi rìn tá a bá fẹ́ sin Ọlọ́run a máa ń bẹ̀rẹ̀ pẹ̀lú praise and worship ni. tó bá ṣe Orthodox church ni àwọn ní hymn tí wọ́n máa ń lo ìwé orin ni tí wọ́n ti kójọ sínú ẹ̀ CAC náà ní tiẹ̀. àwọn Orthodox ọ̀pọ̀lọpọ̀ wọ́n ń yan mo ní ṣùgbọ́n redeem tí mo wà mo ní àwọn ò ní hymn mo ní hymn tí wọ́n ní highlife wà nù ẹ̀ wọ́n ní wọ́n ṣàjọ ní highlife wà nù ẹ̀ mọ̀kóṣà wà nù ẹ̀ mo ní reggae ó wà nù ẹ̀ ó ní láyéláyé ibi tó ti bẹ̀rẹ̀ ó ní irọ́ mo ń pa mo ní ìsókè tó bá jẹ́ pé irọ́ mo ń pa mo ní sọ fún mi redeem headquarter tó bá wà ní ìlú yìí kí kájẹ́ á lọ síbi ibẹ̀ màá lọ ra hymn yẹn mo ní tó bá máa ná mi lówó jù mo ní á ná mi ní 500 mo ní kọ́pì tèmi sínú ilé gbogbo dọ́kúmẹ́ǹtì báwo ni èyí tó máa jẹ́ area pastor tí ò ní àwọn dọ́kúmẹ́ǹtì tí a bá bọ́ sórí bíbí tá à ń sọ̀rọ̀ tí gbogbo àgbálá ayé ń gbọ́ àwọn máa parọ́. bàbá mi chief imam ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan ẹni tí ò bá tó sòótọ́ kó mọ́ sọ àwòrán wa débi ọjà ń bẹ̀yẹ gbogbo àwọn èèyàn pélé wa lórí lọ́wọ́ alẹ́ yìí. montreal ìyá kan náà sọ ó láwọn accuse christian àtẹlẹ accuse christian àwọn aládá wọn ni ọlọ́run sọ pé ẹni tó bá wù mí màá fi mọ̀ náà tá a káwa kan sọ tiwa ni àwọn àfihàn títí ilẹ̀ àbọ̀ sórí bíbí mo ń sọ fún wọn bíbẹ̀ yẹn lẹ́ẹ̀kan ta ló wà ní Aso Rock tàbí ta ló wà ní governor's office tí wọ́n ń tọ́jú ẹ̀ tí ò bá ń ṣe wèrè tí ò bá ń ṣe àwọn àjẹ́ ilé wọn ló máa dààmú ẹ̀ kó lóun ṣiṣẹ́ ní governor's office mọ́ tàbí kó lóun ṣiṣẹ́ l'Abuja mọ́ kó ní lébìrà ló máa ṣe ẹ rí pé wèrè tẹ̀lé ẹni yẹn ni. mo ní ìgbà tẹ́mi ń ṣiṣẹ́ àṣẹ area pastor ta ni òun redeem wọ́n á fún wa lówó wọ́n á tọ́jú ọmọ wa àní problem wọ́n á envelope wa àwọn ìyá àwọn obìnrin good women wọ́n á tọ́jú àwọn obìnrin wa àwọn excellent men wọ́n á tọ́jú wa kí ni problem wa ṣé ibi tá a ti wá ṣe aláwa kúbarú tó ti sí wa ń kọbọ̀ ibẹ̀ ni màá wá ní mo fẹ́ kú sí. ó tọ́ làwa yìí tá a bá dẹ̀ ń sọ̀rọ̀
à ń sọ lójú ikú ni mo sọ is better kó o sòótọ́ kó o tètè fàyè lẹ̀ than kó o parọ́ kó o máa ráre lọ because o sòótọ́ o kú o parọ́ o kú kò sí bó ṣe jẹ́ ikú ni èrè gbogbo wa so ẹ̀yin Christian brother inú mi dùn Àkúrẹ́ Wòsàn Bible College Theology and Seminary ní Èkó ni mo ti kọ́kọ́ ṣe evangelist mi ara àwọn ìwàkuwà tí ò ní judgement tí wọ́n fọpọlọ ríro ní mi ò fi ní interest láti bá CAC ṣiṣẹ́ ọmọ Bádàrè ni mí Àkúrẹ́ la wà yìí tó bá di ọ̀la tó wá ṣe rọ ọmọ nǹkan kó wá confirm ẹ̀ èmi ni Sunday Awosina ọmọ bàbá tó ṣaláìsí ní Àkúrẹ́ níbí ọba bàbá Bádàrè Èkó làwa ti kọ́kọ́ bẹ̀rẹ̀ ṣùgbọ́n gbà tá a jáde tá a rí i pé tí nǹkan bá ṣe àwọn alàgbà ló rúùlù àwọn pásítọ̀ tí wọ́n lọ sí skul àwọn alàgbà agbẹ́bíbélì dání àlè fi ṣiṣẹ́ ọ̀dà tí àwọn alàgbà bá fún pásítọ̀ ló mú àtẹ̀lé student ni mo wà ní no I can't do it nígbà tẹ́mi náà bá jáde the same thing wọ́n á pò sí mi olólèmi dé redeem mo tún dé redeem tán as a area pastor ṣebí ó ní mo sọ Islam is a practical ẹ jẹ́ ká kọ́kọ́ gbé nǹkan kúrò mo ti máa ń sọ́bọ̀ ẹ lọ ṣe rìsáàtì yín bíbélì jẹ́ kó yé wọ́n ní òpin ayé èdè kan ṣoṣo la ó fi máa sìn ó wà nínú ìwé Zephaniah chapter 3 verses 9 Zephaniah chapter 3 verses 9 ó wà nínú ẹ̀ wò èdè wo ni ẹnìkan alágbárí kan wá sọ fún mi ó ní èdè fútbọ́ọ̀lù ni ìgbà tó lọ́ọ́ máa wá bá mi mu mo ní very good tòótọ́ fútbọ́ọ̀lù ṣe bí wọ́n gba world football gbogbo ayé máa ń pè síbẹ̀ ó ní yes ṣé àwọn kọ́mẹ́ntẹ́tọ̀ tó ń sọ̀rọ̀ yẹn ṣé èdè kan ṣoṣo ni wọ́n fi máa ń kóòtù bọ́ọ̀lù tó ń gbá èdè kẹ́kọ̀ọ́ bẹ̀tẹ̀ wo Islam èdè kan ṣoṣo ni kò ní ìrújú why are we deceiving ourselves ẹ̀yin brothers wa mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ yín wà nínú ilé tẹ́ ẹ̀ bá lè jáde ẹ̀ ń gbọ́rọ̀ tá à ń sọ àkì wọ́n àtẹ ẹ̀rọ wá síbi bíi pé wọ́n á yà wá tàbí no òótọ́ là ń sọ nípa ikú àti ìyè ni Islam ó nìkan ṣoṣo ní ọ̀nà wàláì tàláì ẹni bá kọ̀ tó lòun ò ṣe Islam ó àánú ẹ ṣe mí torí pé kí ni iná wà ń bẹ àlùjánnà wà ń bẹ bíbélì náà kúkú dẹ̀ parí ẹ̀ ó ní sin they say not hear they hear not neither do they understand. Salaam alaikum wa rahmatullah. Atakbir. And finally, àkọ́kọ́, congratulations. Congratulations. Congratulations once again. Àánú Ọlọ́run ló lé wọn bá o. Màmá wa tí wọ́n jókòó yìí. Ó kù fẹ́ẹ́rẹ́fẹ́ kan pé 70 years. Wọ́n ṣẹ̀ gba ìsìláàmù ni o. Ṣé kí wọ́n kàn sọ̀rọ̀ ṣẹ́jú kan? Èmi ni Dickness Emily Ọmọládé mo wá sí Àkúrẹ́ CAC ni mo ń lọ but mo sick ara mi ò yá àìsàn yẹn ti wà lára mi ẹ̀gbọ́n mi sì wà níbí Dr. Ogunleye mo wá sọ́dọ̀ wọn àìsàn yẹn ti wà mo ń lọ ṣọ́ọ̀ṣì wọ́n sì ń rí bí mo ti Ọlọ́run wá gba àkóso láti ọ̀dọ̀ wọn ní nǹkan bíi 5 months ago mo ṣe gba Islam mo rí pé ìyàtọ̀ wà ń bẹ gidigidi pé Islam ló wò mí sàn through Alhaji Dr. Ogunleye. Atakbir. Màmá wa ẹ kú oríire. Ẹni tí Ọlọ́run wá lò ní sábàbí tẹ́ fi ṣe oríire. Wọ́n jẹ́ bàbá Akadip. Mo kí àwọn náà wọ́n kú oríire. Ìyá wa ẹ ní padà sínú òkùnkùn mọ́ láíláí. Insha Allah ní agbára Ọlọ́run. Inú Islam yìí náà lẹ́ẹ̀tì pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́ ẹ wà kú sínú Islam. Ọlọ́run á jẹ́ kí èmi náà kú sínú Islam o. Ẹni fẹ́ kú sínú Islam kó nawọ́ sókè. Ọwọ́ ló pọ̀ báyìí.
ẹni fẹ́ wọ àlìjánà kó nawọ́ sókè ẹni fẹ́ bá nàbí wọlé ọlá kó nawọ́ sókè ẹni fẹ́ bá nàbí wọlé ọlá kó nawọ́ sókè ẹ̀ka wọlé atakbir ẹ̀yin bàbá wa ẹ lọ jókòó ku je ku zanna ẹ ní máa padà sí ibú o Allah ya tsare mu gaba daya wọn à ní gbé yín kúrò ní Islam ba za a yadda ku ba daga musulunci ọ̀pọ̀lọpọ̀ àwọn tá a wà ń bì yace yawancin mu anan orí la fi rìn wọnú Islam yace da kaha muka shigo musulunci àwọn fẹsẹ̀ rìn wọnú Islam yace su da kawa suka shigo ṣùgbọ́n naturally amma inú Islam náà bí gbogbo wa sí amma cikin musulunci dukan mu muke wọ́n fi ẹsẹ̀ rìn kúrò ńbẹ̀ ni wasu kuma da kawa suka hito wọ́n wá padà síbẹ̀ suka komo ciki gbogbo wa wọ́n bí wa sínú Islam ni dukan mu aka yi wa cikin musulunci condition ló ń gbéyàn kúrò ní Islam yace sharadi kawai zai saka hito ọba tó bá ṣe wá ní mùsùlùmí Ọlọ́run nígbà Islam dànù lọ́wọ́ wa ubangiji da ya sa mu musulmai ka tabbatar mana ẹ̀yin tí ẹ fẹ́ béèrè yace masu tambaya oníbèrè àkọ́kọ́ ẹ máa bá mi fi style mú wọn bọ̀ a ce a kawo shi the theme of this program yace ainihin kanan wannan magana before your shadow falls kafin ainihin inuwar ka ta wado before you leave the surface of the heart kafin ka bar duniya before you expire here kamin a ce ƙarshen ka ya zo bá a fẹ́ o bá a kọ̀ ka so ba ka so ba our existence will end one day yace wata rana za a ga ƙarshen mu gbogbo wa la kú dukkan mu za mu mutu but there is a big question amma ga tambaya where are we heading to ina za mu níbo là ń lọ ina za mu ẹ̀sìn pọ̀ yace dini suna da yawa lágbàáyé lénìí daga nan duniya yanzu ṣùgbọ́n nígbà tá a ṣe ọ̀pọ̀lọpọ̀ ìwádìí amma lokacin da muka bincika a wá rí i pé Islam yìí nìkan lọ́nà sai muka ga musulunci shi kadai ne addini níbi a ti ń ṣe wáàsí ní Mọdákẹ́kẹ́ yace a mu da kike da muke wa'azi ẹnìkan gun orí stage sai wani ya zo sama that was the first day yace ranar farko ó wá ń béèrè ìbéèrè yana tambaya nínú àwọn ìbéèrè yìí a cikin tambayarsa ẹ̀rín wá ń pa wá tá a jókòó yace yawancin mu muka yi ta dariya lórí stage ń bí da muka yi ta dariya ẹ̀rín ń pa àwọn tó ń wò wá waɗanda suke kallon mu suna nígbà dariya tí wọ́n ń fi Jésù wé Ọlọ́run lokacin da suke kamanta Jesu da Allah nígbà tí wọ́n ń pe Jésù ní orúkọ tí ò jẹ́ suke faɗa mashi cewa sunan da ba tashi ba ọ̀rọ̀ kan wà tí mo fẹ́ sọ ní àárọ̀ yìí yace maganar da zai hidi da sayen nan ask any Christian yace ka tambayi kowane Kirista is Jesus God shin Jesus Allah ne it's a good question yace tambaya ce mai kyau is Jesus God Jesus Allah ne ǹjẹ́ Ọlọ́run ni Jésù shin shi Allah ne tẹ́ bá láwọn ìjọ kan idan kaga wata kungiya they will tell you Jesus Christ is not God za su ce maka ba Allah bane while some will tell you that Jesus is God wasu kuma za su ce maka Allah ne ẹ̀yin bàbá mi ẹ̀yin ìyá mi yace iyayen mu zanne in the next 13 to 14 minutes yace cikin minti 10 ko kuma 14 ẹ wà máa rí drama za ku dinga jin tambayoyi ẹ máa rí drama za ku dinga gar wasa ẹ máa rí drama za ku ta ganin majigi tẹ́ fi wá rí pé Islam yìí lọ́nà sai mu yarda cewa musulunci ita ce hanya ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ló wà nínú Bíbélì yace akwai abubuwa da dama cikin Bible tó jẹ́ pé tí a bá bẹ̀rẹ̀ sí í kà á idan muka fara karantawa wàláhì ẹ̀rín ó máa pa àwọn yace èèyàn sai mai ta dariya ọ̀pọ̀lọpọ̀ ìwé ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ló wà nínú Bíbélì yace akwai maganganu da dama cikin tí a Bible bá bẹ̀rẹ̀ sí expose idan ẹ̀ muka fara hidda su nígbà yẹn láwa appreciate lokacin za mu bambanta wípé oore ńlá lọ́lọ́run bá àlékè ọlá ṣe fún wa cewa ubangiji ya yi mana rahamarsa by making us ya Muslims. samu musulmai We thank Almighty Allah. Allah mun gode maka We are blessed. mu mun yadda ubangiji kai mana ni'imar We are specially favored. mu daban muke gabar ubangiji Wallahi, it is a blessing of Allah. yace wannan rahama ce ta It Allah is a mercy of Allah. yace rahama ce ta Allah It is a favor of Allah wannan so ne ta Allah that we are Muslims. da ya samu musulmai May Allah continue making our feet firm on the path of ubangiji Islam. mu roke ka ka tabbatar mana a hanyar nan Ọlọ́run má fi Islam yìí má gbàdánù lọ́wọ́ wa o. musuluncin nan Allah ka sa mu dawwama ciki Lénìí, yau à ń sọ̀rọ̀ Ànábì wa Muhammad. muna magana annan Muhammad I'm challenging all the Christians here. yace gashi ga It is magana a- ku it- Kirista It is a big challenge. yace ga babban magana gare ku I'm looking for a single Christian yana neman Kirista guda and I'm ready to offer yace shirye yake a sum of
50,000 naira. zai ba da 50,000 Any Christian kowane kirista that can tell me this da zai zo ya faɗa masa or explain ko this. kuma ya yi mana bayani Ẹ máa wo ya ce saurara ẹ̀yin ọmọ ìyá mi tẹ́ jẹ́ Christian, yake ce yan uwanmu kirista whether we like it or not, in ka so ko baka so ba ọmọ ìyá ni wá yan uwa ne muke biologically. ya ce yadda muka zo A kàn kí n sọ ọmọ ìyá spiritually ni. amma ga addini ba yan uwa ba ne Bàbá kan náà ló ṣẹ̀ wá kalẹ̀. ya ce ai baba ɗaya hemu But ká di ọmọ ìyá spiritually, amma da muka zo ta addini ìyẹn lágbèdéwájú Ọlọ́run. nan ne kuma ita ce ta gurin Allah Ọmọ ìyá rẹ nílé ayé yìí ya ce dan uwanka a duniya tí ò bá bẹ́ẹ̀ ṣe Islam, inda bai musulunci da kai ba wàláì tó bá dijọ́ gbèǹde àlìkíyàmà, gobe ki yau ma both of you will be separated. ya ce dole za ku ware Now, listen. ka saurara Nínú Bíbélì, a cikin bible arákùnrin kan wà, akwai wani mutum wọ́n ń pè ní Jehoiachin. sunansa kenan Ní ọ̀nà méjì nínú Bíbélì, ya ce wurare guda biyu a cikin bible Bíbélì sọ nípa Jehoiachin. ya ce bible ya yi maganan wannan mutum Yorùbá pè ní Joakimu. ya ce yarba abinda suke ce mashi kenan Láàyè kan, wani bangare wọ́n ní Jehoiachin mai sunan nan Joakimu sì jẹ́ ọmọ ọdún méjìdínlógún. ya ce shekarunsa 18 Joachim was 18 years shekarunsa 18 nígbà tí ó jọba ní Ísírẹ́lì. when he became the king. sadda ya zama sarki Ọmọ ọdún mélòó? méjìdínlógún. 18 Kí ni méjìdínlógún lóyìnbó? 18 Ẹ bá mi pariwo ẹ̀. Joachim was 18 years lokacin shekarunsa kenan 18 when he became king. da ya zama sarki Ní ọ̀nà kejì nínú Bíbélì, a cikin bible kuma jẹ́ ọmọ ọdún mẹ́jọ Joachim wá jẹ́ ọmọ ọdún mẹ́jọ wannan mai sunan nan Nígbà tí ó kuma wai jọba- shekarunsa 8 nígbà tí nígbà tí ó jọba sadda ya zama sarki kí ni tàkọ́kọ́? na farko méjìdínlógún. 18 18. Joakimu sì jẹ́ ọmọ ọdún méjìdínlógún. 18 Ẹ̀hẹ́n. Joakimu sì jẹ́ ọmọ ọdún mẹ́jọ na biyun kuma wai 8 50,000 naira ya ce 50,000 duk wanda zai ba da amsa for any Christian wani kirista zai hito that can prove ya nuna to me that 18 cewa 18 is 8. 8 ne Mo sọ di 100,000. zo kai ya sa 100,000 Mo sọ di ya 200,000. zama 200,000 ọ̀gá mọ̀ mọ́. Mo sọ di kai ya ce 500,000. 500,000 ya hito láì ṣe yahoo. A wà ní police college. ya ce I muna mean, police college police headquarter l'Ákúrẹ́ last year police headquarter shekarar ta gabata nínú Ramadan. lokacin ramadan A lọ ṣe Ramadan an ji lecture. an yi ramadan lecture Mo wá throw question kan jáde. ya turo tambaya Mo ní Christian tó bá gbà, ya ce kiristan da ya ciwo màá fún ní 500,000 shi naira. zai ba sa 500,000 A wá lọ ṣàlùwàlá. muka je muka yi alwala A lọ kírun. muka yi sallah A wá fẹ́ padà ká continue. za mu dawo mu ci gaba Christian kan wá bá mi. sai wani ya zo ya same shi Ó ní àfà. ya ce malam You say if I get the answer, I'm gonna get 500,000. za ka bani 500,000 in na ci amsan nan Ah, ó ní I will try you. ọmọ Yíbò ló ya máa ce ni jẹ́ za na yi Ibo ni o. ya ce inyamuri ne Mo wá ya rẹ́rìn-ín. dariya Ẹ̀rín pa mí. ya dariya Wàláì kò lè gbà á. ya ce ina ai bai ci ba Ẹ̀yin bàbá mi, ya ce iyayenmu ìlú wo, wace ƙasa ko gari orílẹ̀-èdè wo, wace ƙasa yunifásitì wo, wace jami'a polytechnic wo, wace ƙaramar jami'a college of education wo kai ta education wanne ni wọ́n ti lè proof ẹ̀ da za a yi iya nuna shaida wípé 8 àti 18 kankan náà ni. da 8 da 18 a ce Ẹ bá mi sọ pé Ọlọ́run ọba tóbi. Ẹlẹ́ẹ̀kejì tí màá tún fi kún. ya ce na biyu I want any Christian here. yana nema ɗaya daga cikin kirista mo Wà- ti ṣubú lulẹ̀. Mọ́ ti ṣubú, ọba ṣubú, ọmọ dìde. I want any Christian here ya ce yana son kirista guda that can tell me da zai faɗa masa orúkọ bàbá tó bí Joseph ọkọ Maria. yake ce sunar baban da ya aihi Joseph Any Christian can come here, duk wanda zai zo nan tell me ya faɗa mashi the name Suna- of Joseph's father. baban Joseph 50,000 naira. ga 50 a ƙasa
yóò sì mú evidence wá nínú bíbélì kuma zai kawo mana shaida cikin bible ó sì gbọ́dọ̀ gbà á kuma ya ci kò di mélòó biyu káfílẹ̀ méjì kọ́ mọ́ pọ̀ ọ̀pọ̀ o suna da ọ̀kadà yawa dó ní méjì mu tsaya a nan eléyìí tí mo sọ jáde yìí yace wannan da ya faɗi lẹ́ẹ̀fi rí wípé àwa mùsùlùmí shi zai sa mu yadda musulmai àánú ọlọ́run pọ̀ lórí wa ramar ubangiji na tare da mu àánú ọlọ́run pọ̀ lórí wa yace ramar Allah na gurin mu tó bá jẹ́ kí ká bẹ̀rẹ̀ wáàsí láti àárọ̀ dálẹ́ idan muka fara wa'azi tun da sahe ká máa kóòtì bíbélì mu yi ta maganganun bible bíbélì ọ̀ndà yace ina ma yake ẹ jẹ́ n fún yín ní quotation kan péré nu bíbélì yace ga wata nassi daga ciki after màá wá gba question daga nan sai mu anshi tambaya nínú àwọn bíbélì tí ó ṣẹ̀dé yace cikin sabbin bible da suka hito ó ní bíbélì tí mo mú lọ́wọ́ yìí shine wannan da ya rike orílẹ̀-èdè amẹ́ríkà láti họ́dà ẹ̀ yace daga america aka turo shi àwọn tí wọ́n ṣe bíbélì yìí waɗanda suka yi wannan àwọn yẹn ni ọkùnrin àtọkùnrin tó ń bára wọn sùn su ne ainihin maza da suke liwati àti obìnrin àtobìnrin tó ń bára wọn da sùn mace da suke saduwa they call it Queen James Bible sunanta kenan bible din níbi ọdún tó lọ yace shekaran ta gabata wọ́n fi àwọn bíbélì kan ránṣẹ́ sí mi láti amẹ́ríkà an turo masa wasu kalan bible wàláhì mò ń wo àwọn bíbélì yana karantawa ẹ̀rù ọlọ́run sì ń bà mí kuma yana jin tsoron ubangiji ẹ béèrè pé kí ni táìtì yace wọn me yasa kí lorúkọ wọn me sunan su ọ̀kan nù wọn ɗaya daga cikin su the Satanic Bible kaji sunan kenan bíbélì èṣù yace wato bible ainihin na shaidani èṣù láàlú na shaidani bíbélì èṣù wanda aka ce shi ya rubuta ọ̀kan wà wọ́n pè ní bíbélì àwọn àjẹ́ yace wanda kuma aka ce na mayu ọlọ́mọ ṣì wá lọ́nà o Allah ka kare mu ẹ wá wo preface yace wannan ka dibi farkonta preface yìí nìkan ni màá kà yace farkon kawai zai karanta tí n bá ti wá kà tán ya karanta question and answer straight sai mu amshi tambaya page 9 yace sahi ta tara preface of the Queen James Version yace wannan farko sa kenan heading sama what we did not change abinda bamu canza ba in tá a yí padà abinda bamu canza ba we didn't change anything else bamu canza komi ba to create the edition of the Queen James Bible na ainihin ƙarin bible ó wá ní the Queen James Bible yace wannan nau'in bible òyìnbó kan wà níbí mi màá bá lè gbé lédè haúsá o ẹ jẹ́ n sọ o the Queen James Bible yace wannan bible resolves any homophobic interpretation of the Bible. to haka ne to yana ti kọfà ẹ. àwọn tọkọ kínní wọ́n yí lórí bàjẹ́. wannan turanci ne ba a fassarawa barista sa mo fẹ́ sọ òyìnbó kan to ga wani turanci kuma ẹ bá ń tu láwùsá to atomic spiritual surgical weaponistic biological intellectualized talismanic operational killer. haka ne tọ́ eléyìí ó rọrùn yace wannan da sauki nínú preface bíbélì a yìí cikin farkon nan kuma ó ní but the bible amma bible din is still filled with inequalities and contradiction. yace akwai ababe da dama da suke ainihin takon juna inú bíbélì la ti ń kà ó wannan daga cikin bible ne but the bible bible din kuma is filled with inequality and even contradiction. duka abubuwan da ke ciki ba ɗaya bane ó wá fi ọba lé ya zo na ƙarshe eléyìí ní mọ́ fún yàn ní hypertension. wai wannan ke ba mutum hypertension ó ní no bible babu wani is bible perfect. da za a ce ya wato garar yake no bible babu bible is a perfect. ce garas yake ìgbà tí ó wá fi ọba lé finally daga ƙarshe including this one. ya ce har ma wannan ɗin ó parí o. shikenan that means mananta wọ́n gbé abdulhakeem lọ sí iwájú adájọ́. ya ce to an kai malam má bínú abdulhakeem. ọyọ débẹ̀ náà. hakeem wá déwájú adájọ́. ya je gabar ainihin alkali adájọ́ ní alkali ya ce hakeem malam akim wọ́n lọ jí ewúrẹ́. an ce ka saci dabba
Hakeem wa wo adájọ́ báyìí ó fẹ́ sọ̀rọ̀ ya kalli alkali lọ́ọ̀yà Hakeem bá dìde shi kuma loya ya tashi ó ní olúwa mi ya ce kai shugaba wọ́n parọ́ mọ́ oníbàárà mi ni o an yi ƙarya ne fa gare shi oníbàárà mi ò jí ewúrẹ́ o bai fasaci wata dabba ba adájọ́ wa mi rí báyìí aka ce sai naɗa kansa Abdulhakeem náà wá dìde shi ma sai ya tashi ó ní lọ́ọ̀yà ya ce kai loya dákẹ́ kai shiru adájọ́ alkali ẹ foríjì mí kai man gafara olú ọmọ gbé ewúrẹ́ jáde kai hiddo da dabbai adájọ́ alkali mo jí ewúrẹ́ na saci dabbai lọ́ọ̀yà loya òpùrọ̀ ni ọ́ kai makareci ne ẹ dákun ó parí àbí ó parí magana ya kare níbo ni wọ́n máa gbá Hakeem lọ ya ce ina za je ẹ́ paradise. níbo wọ́n máa gbé lọ Agodi. a house that is divided against itself will surely collapse. gidan da aka ce ta rabu mai karshen ta za ta faɗi A house gida that is divided da aka ce ta rabu against itself ga kanta must surely collapse. dole za ta yi ƙasa Bíbélì ti parí ọ̀rọ̀. ya ce bible ɗin na ya gama No Bible is ya perfect, ce duka bible ɗin nan ba daidai ciki including this ya ce one. har da wannan ba Kí lọ́lọ́run wá sọ ní Al-Qur'an? me Allah ya ce cikin Qur'ani Afala yatadabaruna al-Qur'an am ala kulubin akifaluha. wọn kò wá ronú Níbi nípa kan. alukurani ni. Ọlọ́run ní, do they not consider Al-Qur'an? tó bá lọ jẹ́ pé ọ̀dọ̀ ẹni tí ó yàtọ̀ sí Allah ló ti wá. Ìkejì nìyẹn o, do they have luck in their ya hearts? ce idan suna da shi a zuciyarsu Níbi ẹlẹ́ẹ̀kejì ó ní tó bá jẹ́ pé kì í ṣe ọ̀dọ̀ èmi Ọlọ́run ló ti wá. ẹ bá ti máa bangare rí na biyu àwọn kuma ya ce in Qur'ani ba guri na ba ne Làwájáde òfin ìtìláfàn da an zo an samu mushkila ẹ̀ bá máa rí ìtìláfù ń bẹ̀. da sai a ta gani Kathiran barkate in multitude barkate ẹ máa rí contradiction za mu yi ta gani a ciki ẹ máa rí inequalities za mu ga abin da ba daidai ẹ ba máa rí variances za mu ta gani abin da ba ẹ su máa ba rí da variations ainihin kala-kala ẹ máa rí corrections da ainihin gyara ẹ máa rí anachronism za mu ta gani yadda ake ẹ máa rí tsarawa fallacies da abin da ba su daidai ba ṣùgbọ́n torí pé mi Ọlọ́run ni mo sọ kalẹ̀ amma tun da Allah ne ya sauko Al-Qur'an will be consistent with itself ya ce haka sáàlìkàlì kìtàbù láàárọ̀ ìbàfẹ́ ó dán lílẹ̀ mọ̀tẹ́kì ọba tó ṣe wá ní mùsùlùmí Ọlọ́run ní í ṣì wá lọ́nà Allah mun gode maka da ka sa ọba tó ṣe wá lẹ́lẹ́sìn àlàáfíà Ọlọ́run mọ̀ ṣì wá lọ́nà o. Allah ka bata mu ga Orin kan wà tí mo ti kọ tipẹ́tipẹ́ ó ti ya ce pẹ́ ga wata waka wọ́n ní jẹ́ kórí ẹ pé jẹ́ kórí ẹ pé jẹ́ kórí ẹ pé jẹ́ kórí ẹ pé kí wọ́n máa ṣẹ̀sìn kẹ́sìn jẹ́ kórí ẹ. Oníbèrè àkọ́kọ́ please come over the stage. an zo tambaya Ìwọ máa ṣẹ̀sìn abẹ́ẹ̀là jẹ́ kórí ẹ kí wọ́n máa ṣẹ̀sìn kẹ́sìn. jẹ́ gorí ẹ pé. Kí ni orúkọ yín? orúkọ mi ni Toríọlá Olúwatóbilọ́ba láti Mọ̀rẹ́kẹ́. Ok, ẹ̀yin lẹ pè mí lórí fóònù. bẹ́ẹ̀ ni sà. Ayé yín ọ̀dà ẹ sọ fámi. àmì sà. Oríire táwọn èèyàn ṣe ni Mọdákẹ́kẹ́ yọkàn ẹ̀yin náà. àmì o. Bó ṣe rí nìyẹn. Any question? bẹ́ẹ̀ ni sà. Mélòó? méjì Péré péré. àbí kí n fi ààbọ̀ kún? ẹ fà bẹ̀ kún. Ok, 2.5. ok. ìbéèrè àkọ́kọ́ ni wípé ṣé lóòótọ́ ni pé wọ́n kan Jésù mọ́gi àgbélébù àbí irọ́ ni tó bá yẹ pé irọ́ ni àti pé mo ní ìdí evidence láti inú Bible. Ẹ ṣeun, ìbéèrè tó dáa ni tí àwọn èèyàn máa ń béèrè ní gbogbo ìgbà. When our dear mother, Mrs. Francisca, when she was given testimony here, I think she made mention of that crucifixion saga. In reality, Jesus Christ was never crucified nor killed. Wọn kan Jésù má gbélébù. Ẹ̀rí wa pọ̀. The first ẹ̀rí tá a kọ́kọ́ máa mú wá, number one evidence is from the glorious Quran. Quran chapter 4, verse 157. àti ọ̀rọ̀ wọn. Allah says, and their boast tí wọ́n sọ wípé that what?
dájúdájú surely àwa ti pa àlùmọ̀síù we killed Christ, Ìsá ọmọ mọ́ríámà Jesus, son of Mary, òjíṣẹ́ Allah a messenger of Allah, of God. bẹ́ẹ̀ ni wọn kò pa á Allah says, surely he was not killed bẹ́ẹ̀ ni wọn kò sì kàn án má àgbélébùú and not crucified, ṣùgbọ́n but a dàrú mọ́ wọn lójú ni. only a likeness of that was shown unto them. Ọlọ́run ní àdàrú mọ́ wọn lójú ni. Brother Tobi, ìtẹ́fìmọ̀ ni o, ṣé ẹ lè ka Bíbélì? bẹ́ẹ̀ ni sà. Àlùkùránì tí wàá tẹ̀síwájú ẹ bá ń gbé ṣé òyìnbó nìkan gbé wá fún yín àbí Yorùbá? yorùbá. Ọ̀ya Yorùbá. Àlùkùránì tí wàá tẹ̀síwájú àwọn tí wọ́n kọ àkọọ́lẹ̀ nípa rẹ̀ ẹ bá mi ṣí Mark chapter 15 kẹgbẹ́lé wọn lọ́wọ́. Ẹ kọ́kọ́ ṣí John chapter 19. Àwọn tí ẹ máa gbọ́ Bíbélì ní àwọn tí wọ́n kọ ọ̀rọ̀ tẹ́ fẹ́ máa kà í. Bàdá Tóbi. wọn kò ní ìmọ̀ àmọ̀dájú Ṣé ẹ gbọ́rọ̀ yẹn? Ẹ̀yin ọmọ ayá mi tẹ́ ẹ jẹ́ Christian ẹ máa gbọ́ o. Wọn ò ní ìmọ̀ àmọ̀dájú. àyàfi tẹ̀lé àròsọ Ṣé ẹ mọ̀ tán ń pè ní àròsọ Mr. Tóbi? Àròsọ kákànró sọ. Now ìtẹ́fìmọ̀ ní o John chapter 19 mú ní ẹ̀ka yìí. Ẹ wo verse 14. Ẹ̀ka. ó sì jẹ́ ìpalẹ̀mọ́ àjọ ìrékọjá ó jẹ́ ìwọ̀n wákàtí ẹ̀kẹfà Ó jẹ́ ìwọ̀n wákàtí ẹ̀kẹfà ìbéèrè kan ní o. Wákàtí kelo ni wọ́n pa Jésù? Bàdá Tóbi. wákàtí ẹ̀kẹfà Wọ́n kọ sí wípé ó jẹ́ ìwọ̀n wákàtí ẹ̀kẹfà ẹ máa kà á lọ. ó sì wí fún àwọn júù pé Pílátù wá sọ fún àwọn Jíù wípé ẹ wo ọba yín nítorí wọ́n kígbe wípé ọba yín yẹn Jésù ni o, behold your king. Àwọn èèyàn wá ń pariwo wípé mú un kúrò kill him, mú un kúrò kill him, kí a mú un kàn mọ́ kàn án má àgbélébùú please crucify him, kàn mọ́ àgbélébù. Àwọn èèyàn ṣe ń pariwo fún Pilate pé kill this man, crucify this man. Ní wákàtí ẹ̀kẹlò ni wọ́n pè. wákàtí ẹ̀kẹfà So tá a bá wá bí ń lèrè sìn pé wákàtí kelo ẹ sàmọ̀ pé ní wákàtí ẹ̀kẹfà wọn àti ìkan Jésù mọ́ àgbélébù. It was after the 6th hour ni wọ́n tó kàn according to this report. Ẹ gbà bẹ́ẹ̀ Bàdá Tóbi àbẹ́ ẹ gbà bẹ́ẹ̀. mo gbà bẹ́ẹ̀ o Bẹ́ẹ̀ ṣe wá gbà yẹn ayé yín ọ̀dà. àmì o Bíbélì wa ní Tóbi mọ́mọ́ gbà bẹ́ẹ̀. Èmi Máàkì ni mò ń sọ̀rọ̀ torí pé kí ni Jọ́ọ̀nù tẹ́ ẹ kà í Máàkì ń sọ fún Jọ́ọ̀nù pé ìrẹ́ Jọ́ọ̀nù yéé tọrọ irọ́ rẹ ti pọ̀ jù kò máa máa rí bẹ́ẹ̀ ò sí bẹ́ẹ̀. tí n bá tún gbọ́. tá ń sọ fún ẹ pé wákàtí kẹfà lọ́nà wo ọ̀nà Máàkì ni o chapter 15 please read verse 21 25 yeah 25 ní wákàtí kẹta ọjọ́ ní wákàtí kẹta ọjọ́ òun ni wọ́n kàn án mọ́ àgbélébù ẹ bá ń gbé títóbi fọ́lọ́run o ṣe ẹ ní hypertension àmì o Ọlọ́run ní jẹun fún yín ní hypertension o àmì o Bíbélì náà sì ní fún yín ní hypertension o àmì Bọ́dá Tóbi sọ ní wákàtí kẹta ní wọ́n kata ní mágbélébù. Jésù Now John wá ní wákàtí kẹta kọ́ wákàtí kẹrin kọ́ wákàtí karùn-ún kọ́ kódà ní wákàtí kẹfà wọ́n ṣe ń pariwo pé kàn án má gbélébù. Bọ́dá Tóbi èwo la wà gbàgbọ́ nínú méjèèjì. ọ̀pọ̀lọpọ̀ Allah ṣóun ló wá mi rí